Kí ló ṣẹlẹ̀ gan, kí ló dé? Kí ló fàrò nínú ilé látàná mo tún wò? Kí ló ṣẹlẹ̀? Ọmọ wàhálà wà o. There is problem. Sọ tẹnu ẹ̀ jẹ́ agbọ́. O jẹ́ mọ̀ kan ti fọ̀sẹ̀ kan fún lockdown yìí ṣá. Ó dùn mí àwọn ìjọba wa. Ọ̀sẹ̀ kan tó fi kún lockdown yẹn gángan ní ìṣòro ẹ̀. Ìṣòro mi ni o, ìṣòro mi ni. O mọ̀ kan tó ṣẹlẹ̀ lẹ́ni. Èmi mọ̀ pọ́sẹ̀ kan yẹn ló dáa náà jẹ́ àṣebá èmi ò fẹ́ kó ọ̀rọ̀ yìí kó máa gùn lọ títí bẹ́ẹ̀ yẹn. Kí gangan ló ṣẹlẹ̀ gangan? Èní lọ́jọ́ ìbí àyànfẹ́ Olúwa. Abọ́sẹ̀dé, Àríkẹ́, ìyá fẹ́ràn mi. Ẹ̀gbọ́n Àjọkẹ́. Èmi náà mo mọ̀ ẹ́ lánàá kó tó dé ní. Mo mọ̀ ti fún lọ́rùn. Débi òṣòro ó jẹ gbogbo ẹ̀ náà ó jẹ́ ó jẹ́ sórí bíi dédé. Àpò ẹ̀ náà ó ga òun kúrú sí ni. Kí ni tó bá tún ìyanu sí bá gbégbá. Àbọ̀ṣẹ́ ìgbà tó wá jọ́jọ́ bí ẹ̀ kí ni ká wá ṣe? Kí ni ká ṣe? Ṣé ń bí àtọ́ba ókè? Customized clothes. Coordination. Tó bá débẹ̀ ní ìsinyìí wọ́n ṣe national anthem wọ́n á ka national anthem fún mi torí wọ́n green white blue Àjọkẹ́ àjọdé àdé ẹgbẹ́gbẹ́ ó dáa náà mo tiẹ̀ ti wá gbọ́ báyìí òní ní Àjọkẹ́ ìgbẹ́gbẹ́ ń tá a bá débẹ̀ ṣé wọ́n fẹ́ ṣe ni àwọn. Ṣebí yẹn bí ẹ kò béèrè tó kó tó máa sọ sí mi bẹ́ẹ̀ anyhow. Do you realize I'm your husband at all? Ṣé ẹ náà dẹ̀ ni mò ń dùn? Ó dẹ̀ ń sọ̀rọ̀ sí mi ní sùn mi ò tiẹ̀ nífìyẹn ṣe. Obìnrin yẹn kò sí nǹkan tó ṣe tí ò hàn kan. Kò sí nǹkan tó ní hálẹ̀ ni o. Kódà gbogbo oúnjẹ tó máa wà ń bẹ̀ yẹn gbogbo ẹ̀ ni mo fẹ́ fẹnu pọ́nlá báyìí fẹ́ fẹnu pọ́nlá fẹ́ máa jẹ. Ṣó sì rí ìdí gan mi mọ bí ṣe máa sọ fún ẹ mo kàn tiẹ̀ fẹ́ kó tẹ̀lé mi. O ti tó mo mọ̀ fẹnu pọ́nlá ṣé wọ́n jọjá ó jajá tí ń fẹnu gbé egun ká fẹ́ fẹnu pọ́nlá. Wá o ṣe sọ nǹkan tó mọ̀ fún ọ kí wọ́n tó mọ̀ làwa ti mọ̀ a mọ̀ pé wọ́n ò ní ṣe é àwa mọ̀ pé wọ́n ò ní ṣe é. Ó tiẹ̀ mọ̀ abẹ́ẹ̀mí nǹkan ńlá tí mo gbé sílé. Kí ló bá ká wá jẹ́ sọ fún ọmọ ọ̀rẹ́ mi tó gbọdọ̀ wọ́n lé mẹ́sàn-án o mọ̀ ni mo kò fẹ́ sọ ó lé mẹ́sàn-án. Dúró ibẹ̀ yẹn kọ́ ó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ọ̀rẹ́ ẹ tó wà ní ẹ̀yìn ilé ìyá kàmọ́ yẹn mo fẹ́ kó mu dání torí obìnrin ó máa ń ràn kó fáwọn obìnrin gan ìyẹn Abọ́sẹ̀dé ó máa ń ràn kó fáwọn kákan lè kó gbogbo kí ni ìwádìí kó jẹ́ tiwa. Ṣé mi ló fẹ́ sọ̀rọ̀ ìyá fẹ́ràn mi fún? Èmi ló fẹ́ sọ bí ìyá fẹ́ràn mi ṣe jẹ́. Ìwọ náà tiẹ̀ wọ̀ ìyá fẹ́ràn mi Abọ́sẹ̀dé bèbí Àríkẹ́ ló ń sọ pa ẹ̀ bùjẹ́ bùdánù. Ẹ̀gbọ́n Àjọkẹ́ àwọn anímọ̀ṣàun àwọn ajẹṣẹ́kù fowó àwọn anímọ̀ṣàun obìnrin yẹn ó ṣe èèyàn má jẹ ìwọ kan tí ẹ sọ ní sùúrù kan tí ẹ sọ fún pé wàá mọ ọ̀rẹ́ yẹn dání. tí má mọ ọ̀rẹ́ mi dání tó jọ ń ṣojú bí ẹni tí gígùn lójú àbí tó ń ṣojú bí ẹni bóyá ṣe jábọ́ tí ọ̀rẹ́ yẹn jẹ òun láṣẹ́wó nìyẹn o. tó bá dọ́dọ̀ rẹ̀ ni àbí tó ṣojú sí wọn lásán ọmọ pé iná ni ilé ló sì lè bàtà jẹ ṣùgbọ́n ká tó lọ wá. This is your day of joy, your day of joy, your day of joy, your day of joy. This is your day of joy, your day of joy, your day of joy. This is your day, this is your day of joy, your day of joy, your day of joy, your day of joy. This is your day of joy, your day of joy, your day of joy. Lọ́jọ́ ìbí ẹ, ó kú àṣeyẹ. Èmi aṣọ́bọ̀ ẹ̀ láyé. Èmi lọ́jọ́ ìbí rẹ̀ ó kú àṣeyẹ níkẹ́. Èmi aṣọ́bọ̀ ẹ̀ o. This is your day of joy, your day of joy, your day of joy, your day of joy. This is your day of joy, your day of joy, your day of joy. This is your day, this is your day of joy, your day of joy, your day of joy. This is your day, this is your day of joy, your day of joy, your day of joy. Tiẹ̀ ní sùúrù. Má dóúnjẹ yìí nù kẹ́ kí ló dé. Ara ẹ̀kọ́ ń gbọ̀n ni.
ara ẹ kàn gbọ̀n ni ẹni ò gbé kúláwà náà ò gbé kí ni wá tí o tún fẹ́ gbé léyìn ni ìta ń sọ nìyẹn orí bí ìṣù ẹ̀bà kan fún lọ́rùn. náà làwọn pátí tó ń ṣe bí ẹni tẹ́bí ń pa láyé pé mi ìfẹ́ bóyá máa ń ṣe yìí náà. Àyànfẹ́ Olúwa Abọ́sẹ̀dé Àríkẹ́ happy birthday.